láwẹ̀ o. Àdìsá ọmọ ní kí ọ ìwọ ní jígí ọmọ ọmọ ní kí ọ ìwọ ní jígí ọmọ ọmọ ní kí ọ ìwọ ní jígí ọmọ kìràkìtà rẹ o àó kìràkìtà rẹ kọ́mọ ó lè jẹ́ nìyàn ọmọ ní kí ọ ìwọ ní jígí ọmọ wọ́n ní ẹ bá wa kí bàbá kú iṣẹ́ o. Bàbá o bàbá o bàbá kú iṣẹ́ o. Ẹ bá wa kí bàbá kú iṣẹ́ o. Bàbá o bàbá o bàbá kú iṣẹ́ o. Ẹ bá wa kádìsá kú iṣẹ́ o. Bàbá bàbá kú iṣẹ́ o. Ọmọ jìnnà lóko olè o. Àdìsá o. Àfìrìmọ̀jò jíire ní sàárẹ̀ ọ̀ṣọ́kọ́ báwo Àdìgún ọ̀tún bàbá ọba ti jíire àbùṣebùṣe ìyá àwọn olùgbò wọn ò jíire jù bẹ́ẹ̀ lọ bàbá àwọn rẹ̀ sà wọn ò jíire jù bẹ́ẹ̀ lọ àtètèjọ́ onílẹ̀ ìgbàlẹ̀ ṣọ́kọ́ báwo Adégbóyèga máa gbọ́rọ̀ ẹnu mi bí ti ìyá apá torí bí gbogbo mo sì ń bọ́rọ̀ bọ̀. Olúfàdé o. Àdìsá ara láwẹ̀. Á jèrè bí ọmọ ọ̀nàjà. Olúfàdé òròlú ọmọ kẹlá gbàrọ̀ ní olúfà. Mo bá wọnú gbé gbọ́jì rẹ̀. Bó wà rẹ̀ sà gbọ́jì rẹ̀. Bí sọ̀kọ̀ bá o bá ti jí rẹ̀ bùsẹ̀bùsẹ̀. Ìjìnjì la jínú lé bàbá wa. Àwọn ọmọ ló ràn wá wá bí. Wọ́n ní akórí adé. Àdìgún ara láwẹ̀. Adégbóyèga Àdìgún. Kò ní rẹ̀ àgàrà kì í dọ́lọ́wọ́n ọba. Wọ́n tún bá kí ìmọ̀ Àdìgún mọ̀ ń ké sí lọ́wọ́. Àdìsá ọmọ Olúfàdé o. Orí adé nìyàn sọ̀kọ̀ bá omi Àdìgún. Ọmọ ní wọ́n mọ̀ kí jígí àwọn bàbá wọn ìfẹ́ àwọn tó ń tọ́jú àwọn ọlọ́run kejì àwọn nílé ayé sọ́kọ́ bá ò máa ń gbọ́ ọmọ Ráfátù àdùnfẹ́ mọ́ kí ọ lọ́wọ́ ọmọ ajírọ̀ bí àdòdó lomi jẹ́ ọmọ àdòwú sálísù Àdìgún o. Àdìsá ṣoko bá wò ọtúnbà àgọ́ ṣàṣà máa gbọ́rọ̀ ẹnu mi bí ti ìyá apá torí bí gbogbo mo sì ń bọ́rọ̀ bọ̀ ọmọ orí adé òjòjò àdínkù aráàláwẹ̀ ọmọ mo gbádẹ́rù bí ọ̀sẹ̀ ìsọ̀rí àdédùn lọ́gbọ̀n àwẹ̀ ṣoko bá wò Àdìsá ìsọ̀rí àdédùn ní òjò mọ́ okú mọ́ lọ́wọ́ ọdọọdún lọ́ máa bẹ ọbẹ̀ ní ìbẹ̀sù àtẹ́lẹsẹ̀ a sì máa bẹ̀ nù ọmọ ní àkí o Àdìsá o ọmọ ní ipá máa bẹ ìran ọbẹ̀ ní ìbẹ̀sù ọ̀nà òdìkú ọ̀nà ìṣoko báwà Àdìgún o ọmọ ní pé kíní kan hàn ní ìṣiyẹ́ fáwọn lágbára ọlọ́wọ́n ọba ìmọ̀ọ́mọ́ tí yóò ṣẹlẹ̀. Àdìsá ara láwẹ̀ máa ń gbọ́ ọmọ ní mọ̀ kí ọ kí mọ̀ ṣàdúrà fún ọ ní torí lórígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáńlá ayé pátá onílà yájọ́ gbogbo bàbá pátá gbogbo jígí ọmọ wọn lọ́dọọdún òrèkóòrè ìgbàkígbà ìṣẹ́jú ni wọ́n mọ rírì rẹ̀ lórí ọmọ iṣẹ́ tó ṣe lára ọmọ òkèrè bàbá Abdulrasaq Ayinla bàbá ọmọ Bọ́lájà Sàámú máa ń gbọ́ bàbá Ọláyínká
àṣà bí ti ṣàyà nínú àlùkò bàbá ọlátọwọ abẹni náà ni fẹnisi àkànní bàbá ọlátúbọ sún ààrẹ mu ọmọ ní kí ọ àdìgbò ara làwẹ̀ adéláwẹ̀ bàbá tó bí ọlọ́mọ ọ̀rọ̀ òlu níyọ mo níyọ mo jà tẹ mo lẹ́pọ̀ nílẹ̀ mo jẹ́ láfunfun mo rìn ó rẹ bá lu ẹ̀ láàyè. jígì ni ẹ àdìsá jígì ni ẹ ọwọ́ ní ifọ̀ àdìsá ọwọ́ nílẹ̀ ọmọ gàásì ní lágbára ọlọ́run orí adé ẹ má porí láwẹ̀ lábẹ́rẹ́ mọ́ ẹrú ilé wọn ti tọ́ṣẹ̀ wọ fábẹ́ àtàkọ̀kọ̀ ẹ̀yìn kùlé orí láwẹ̀ lomi tẹ́rẹ́rẹ́ ti sún wá ládé aláàfin ní adé fìlà funfun bá lọ bá ọ̀yọ́ lò adé aládìkún ni wọ́n lọ gbà fàlàáfin wọ́n gbà fúlò fún ọmọ kẹlá ìdánilé olùfọ́ adé ọ̀rọ̀ olú máa ń gbọ́ lọ́jọ́ tí mo délé adéláwẹ̀ lábẹ́ erin òkúta mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ló kọ́ mi lẹ́sẹ̀ ọ̀kọ́ kọ́ mi lẹ́sẹ̀ lálọ́ ọ̀kọ́ kọ́ mi lẹ́sẹ̀ lábọ̀ ọ̀kọ́ nígbà tí mo ná kí mo wá lórí àdínkù mo ní mo wọlé adé lọ olùfọ́ adé olú ọmọ kẹlá oníwọ̀n tí mú ní ìbọ̀gún òru nílé bàbá tó bí ọlọ́mọ oníwọ̀n tí mú ìbò ṣàlàyé olùfọ́ adé òròlú ọmọ jàtẹ́ yàngìyàngì òròlú mo níyọ̀ mo jàtẹ́ mo lẹ́kọ̀ọ́ lé mo jẹ láǹfùfún mo fa ìwẹ̀ mo kó sùúrè balùwẹ̀ òròlú ará àlàwẹ̀ gbadé ṣeré ọmọ gbadérù bí ọ̀sẹ̀ ìsọ̀rí àdédùn lọ́dún àwẹ̀. adéláwẹ̀ mo yọ kẹlẹkẹlẹ mo wá lọrẹ wòran àfi fọwọ́ èdè nù mí àbùkẹ́ yọwọ́ gbọgbọrọ ó sọ ń lẹ́nu ó délẹ̀ kéje wẹ̀wẹ̀ nílé orí adé dòdò adé kwara àláwẹ̀ tí mo gbọ́ jìgì nínú ilé ṣoko bá wò tí mo gbọ́ jìgì ní òde mo yọ kẹlẹkẹlẹ mo ní wọn lọrẹ wòran ìyá mi ní bá lọrẹ wòran mo sáré títí mo lọrẹ wòran àfi fọwọ́ èdè nù mí àbùkẹ́ yọwọ́ gbọgbọrọ ó tún sọ ń lẹ́nu ìgbà tó délẹ̀ kẹta ẹ̀wẹ̀wẹ̀ àdìgún. orí adé ìwọ nìkan kọ́ ló ládùúlẹ̀ ẹ̀kẹ́ gbogbo wa lálàfọ́lá òyìn. kò ní rẹ̀ àgàrà kì í dọ́lọ́wọ́n ọba. àdìsá ara àláwẹ̀ adéláwẹ̀ lábẹ́ erin mo bá wọn jò gbélé yín mo délé mo bá lè jò mẹ́jọ mo ní kí ni wọ́n jẹ wọ́n láwọn ò jẹ mo ní kí ni wọ́n mu wọ́n láwọn ò mu mo súré tètè mo wọlé po dọ́jà mo rẹ́ po bẹ́ẹ̀ mo ní gẹ́rẹ́ nílé adéláwẹ̀ lábẹ́ erin lẹ́yìn mo wá lákàrà dọ́jà mo lákàrà yan olùfọ́ adé ọ̀rọ̀ olú ọmọ kẹlá gbọ́rọ̀ wọlé. olùfọ́ adé ọ̀rọ̀ olú mo níyọ̀ mo jà tẹ́ mo lépo nílé mo jẹ láǹfùfún mo fa ìwẹ̀ kó sùúrè balùwẹ̀ ẹ má porí láwẹ̀ lábẹ́ ìrímọ́ ẹrú ilé wọn ti tọ́ṣẹ́ ìwòfàbẹ̀ àtàkọ̀kọ̀ ẹ̀yìnkùlé orí láwẹ̀ lomi gbẹrẹrẹ ti sún wa ò nílé àdínkù ara láwẹ̀ tí ìjẹ́ gbàdé ṣẹlẹ̀. dúpẹ́ o bàbá mi ò túbà kí mú adégbòyègà dìbò àdìsá ọmọ adéláwẹ̀ lábẹ́ erin ọ̀túnba gbogbo àgọ́ta sápátá ọmọ lóní àmọ́ kí jígẹ àwọn wọn ní sọkọ bá wa happy father's day bàbá wa jígì ọmọ wọn ní pẹ́ ẹ pẹ́ bí ewé pẹ́pẹ́ orógbó ló ní ẹgbó obì ló ní ẹbí kú dànù wọn wá ní pẹ́ mọ́ sàmọ́dún
Abdulrasaq Adigun happy Father's Day Bọ́lájí Adigun happy Father's Day Fẹ́mi Àkànní o happy Father's Day gbogbo yín pátá mo kí pẹ̀lú Solomon Àlùkò agbẹ́sẹ̀ tá a gbẹ́rẹ́lẹ́ Àlùkò ṣe ìtọ́rẹ̀ èkó sùn mẹ́rin ṣe gbóhùn erin ní bẹ́ẹ̀ mọ̀sà ṣe yẹ lóbẹ̀ bẹ́ẹ̀ mọ̀ mi ṣe gbóhùn ẹnu mi ní èmi ni rẹ̀ mí ìjàntọ̀ ọmọ yálà ọmọ Àdùkẹ́ Òdìmọ̀dé rẹ̀ sà bẹ́lẹ̀ pọ̀pọ́n ọmọ Ìbàdàn ẹlẹ́kọ̀rọ̀ Ìbàdàn nílé Olúyọ̀lé mọ̀ jẹ́ ìgbìyànjú mọ̀ jẹ́ ìgbìyànjú. Akérédolú dé ẹkún tí mo mímọ̀ ṣe èmi àtọ̀dá ọlọ́rọ̀ ọmọ ọdún àgbà irúmọlẹ̀ tó ní ìlú Yewa àjọnú èèyàn tí bẹ̀gbẹ́ léèrè ọ̀rọ̀ àrò ọgọ̀ọ̀gọ́ ni mi ẹ̀ dúdú ju ó tún níjọ́ mi ìyànjọ́ rẹ̀.